Ẹ kúrọ̀lẹ́ ẹ̀yin èèyàn mi. Ah, ẹ kú ọjọ́ méjì ọjọ́ mẹ́ta, ẹ kú sàmánì yìí. Àbẹ̀ Ọlọ́run ọba aláwòrán bí kó má jẹ́ kí ìgbà ó nira fún gbogbo wa. Ọ̀rọ̀ ìlú àṣẹ Awéko ni mo tún gbé déwájú yín lénìí o. Mo tún dé bí mo ṣe dé táìlò ilé ìjìrà ará ìṣùkùn ẹ̀dọ̀ agbórí igi réferéfe. Àṣàmú nǹkan ni mí, ọmọ ajẹjà bí onígèrè, ọmọ akọ̀bẹ́jà nígèrè ó gbàgèrè jẹ́, ó bẹja lédè ó tún gèrè ṣe. Ọ̀rọ̀ ìlú àṣẹ Awéko mo tún gbé dé o. Lénìí, àkọlé ìtàn mi ni àwọn gúnugún ṣa ara wọn jọ ní ìlú àṣẹ Awéko. Nígbà kan rí, ní ìlú àṣẹ Awéko, ọkùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Kòkúmọ́ tí ó ti bá òde pàdé nígbà tí ó dé láti igbó bẹ̀rù. Ó di ọlọ́lá àti ọlọ́rọ̀. Kò fẹ́rẹ̀ sí ẹni tí ó rọ ọ̀rọ̀ bí Kòkúmọ́ ní ìlú wọn ní àsìkò tí à ń wí yìí. Kódà kò sí ẹni tí kì í fi ọlá Kòkúmọ́ tọrọ ní ìlú àṣẹ Awéko. Kòkúmọ́ jẹ́ aláàánú fún tọmọdé tàgbà tọkùnrin tóbìnrin. Ojú àánú rẹ̀ pọ̀ púpọ̀ tó bẹ́ẹ̀ gẹ́ tí kò sí ẹni tí kì í fi ọlá rẹ̀ tọrọ. Ó máa ń ṣoore fún gbogbo kó wá láì fi ti ẹ̀sìn, ìlú tàbí ẹ̀yà ṣe. Kòkúmọ́ lọ́tún, Kòkúmọ́ lósì, Kòkúmọ́ òpómúléró, Kòkúmọ́ ìgbẹ́kẹ́. Nígbà tó yá ni àwọn aráàlú gbà á lérò wípé ó yẹ kí àwọn fi Kòkúmọ́ jẹ ọba. Tí adelé tí bẹ lórí àpèrè bá kúrò, orúkọ adelé náà ni Arékè. Àwọn ará ìlú náà fẹ́ èèyàn tí ó ní ìfẹ́ wọn tí ó sì ṣe é fi ọkàn tán fún ìrètí òdodo. Wọ́n dá ní àbá fún Arékè, ó sì gba àbá náà wọlé. Wọ́n mú orúkọ Kòkúmọ́ àti àwọn ọmọ yòó tó kù lọ sí ọ̀dọ̀ àfọ̀bàjẹ. Láì ṣe iyèméjì, àwọn àfọ̀bàjẹ ní Kòkúmọ́ ló yẹ lóyè, òun ni ọba tọ́ sí. Gbogbo ọ̀nà ló sì fi tọ́ sí nítorí òun ni gbogbo aráàlú fẹ́. Lójijì ni adelé ránṣẹ́ sí àwọn àfọ̀bàjẹ wípé wọn kò gbọ́dọ̀ kéde àbáyọrí èsì yíyan ọba ìlú tuntun. Àwọn aráàlú fárígá, wọ́n tutọ́ sókè, wọ́n fojú gbà á. Wàhálà bẹ́ sílẹ̀, gbogbo ìlú dàrúdàpọ̀. Ìjàmbá tí kò ṣẹlẹ̀ rí ní ìlú àṣẹ Awéko bá ṣubú tẹ̀ wọ́n. Àwọn èèyàn kú lọ bẹ́ẹ̀rẹ́bẹ́. Àwọn mìíràn rìn lọ tí àwọn ẹbí wọn kò rí wọn mọ́ títí tí òní. Wọ́n kì iná bọlé àwọn mìíràn tí kò mọ ọwọ́ débi ẹsẹ̀. Ọkọ Kòkúmọ́ kò gbà á. Ọkọ Kòkúmọ́ gba ọgbẹ́, inú rẹ̀ kò dùn rárá. Ó fẹ́ darí àwọn ará ìlú rẹ̀ ní túláàsì. Ọkọ Kòkúmọ́ gba ọgbẹ́, inú rẹ̀ kò dùn rárá. Ó fẹ́ darí àwọn ará ìlú rẹ̀ ní túláàsì. Àwọn ògbójú ọdẹ dúró tì í gẹ́gẹ́ bí ọmọ ogun. Àwọn ìyá àti bàbá lọ́jà dúró pẹ̀lú sí ilé Kòkúmọ́. Wọ́n sọ ilé Kòkúmọ́ di ojúbọ. Wọ́n kọ̀ jálẹ̀, wọn kò kúrò. Wọ́n ní àfi bí ó bá kéde ara rẹ̀ gẹ́gẹ́ bí ọba tuntun ìlú àṣẹ Awéko. Ní ọjọ́ kan báyìí ni Kòkúmọ́ bá lọ sí ìgboro ló bá kéde ara rẹ̀ gẹ́gẹ́ bí ọba ìlú àṣẹ Awéko. Nígbà tí Arékè gbọ́, inú bí gidi, ó sì pa àwọn kọ́dà lẹ́sẹ̀ kí wọ́n lọ rèé mú Kòkúmọ́ wá. Wọ́n mú Kòkúmọ́ àfi jùà nínú túbú. Ojú Kòkúmọ́ kò rí oòrùn títí tí ó fi di òwúrọ̀ ọjọ́ burúkú èṣù gbomimu kan tí wọ́n kéde ikú Kòkúmọ́. Ìyẹn jẹ́ òwúrọ̀ ọjọ́ kejì, ọjọ́ tí wọ́n ní ó mu ẹ̀kọ gbóná pẹ̀lú àwọn ìrèsé. Báyìí ni ìrètí àwọn ọmọ ìlú náà já sí òfo. Láti ọjọ́ tí wọ́n ti kéde ìpapòdà Kòkúmọ́, eku kò ké bí eku mọ́, ẹyẹ kò ké bí ẹyẹ mọ́, kódà àwọn ọmọ èèyàn kò fọhùn bí èèyàn títí tí wọ́n fi lé Arékè kúrò lórí àpèrè àṣẹ Awéko. Lẹ́yìn ọdún díẹ̀ tí àwọn olórí mìíràn ti jẹ ní ìlú àṣẹ Awéko, ní òwúrọ̀ ọjọ́ kan ni àwọn gúnugún kan bá kó ara wọn jọ sí pápá kan ní àárín gbùngbùn ìlú àṣẹ Awéko. Arékè ló pè wọ́n sí ibi ìpàdé náà. Ní àsìkò tí à ń wí yìí, Arékè gan fúnra rẹ̀ ti di arúgbó, kódà kò lè dá dúró mọ́. Ó ní ó pè wọ́n jọ láti tún ìtàn aburú tí ó fi ṣe àwọn èèyàn ìlú àṣẹ Awéko kọ àti láti pa àṣìṣe rẹ̀. Ṣé ó ń fẹ́ kí àwọn ọmọ ìlú náà dáríjì ewé òun lẹ́yìn ìgbà tí wọ́n ti jẹ ẹ̀kọ òun tán. Ohun tó yani lẹ́nu ní ti àwọn ọdẹ ìjọ́wò níyì tí wọ́n rán Kòkúmọ́ lọ sí ọ̀run àrèmabọ̀, tí àwọn náà wá síbi ìpàdé àwọn gúnugún.
àwọn náà kò ṣe ìbáwọn jíjọ ẹlẹ́yà níbi ìpàdé náà, kódà wọ́n kó owó ẹyọ lápò wá síbi ìpàdé àbùkù ọ̀hún. Ohun tí ó bani lọ́kàn jẹ́ jọjọ ní ti ìwé ìtọ́nà tí Kòkúmọ́ kọ sílẹ̀ fún ìtọ̀sẹ̀ ìlú Àsíá-Awéko àti ìgbé ayé gbádùn àwọn ará ibẹ̀ tí wọn kò tilẹ̀ nà án ní rárá. Eruku ti bò dàrú, wọ́n ti gbàgbé ìwé náà. Kí ikú Kòkúmọ́ má ṣàjà sí asán ní àdúrà àwọn ará ìlú Àsíá-Awéko tí àwọn olórí wọn fi ojoojúmọ́ pa irọ́ òbítíbitì irọ́ fún. Àṣé ṣàṣà èèyàn ní fẹ́ni lẹ́yìn bí a kò sí nílé, tẹrú tọmọ ní fẹ́ni lójú ẹni. Kòkúmọ́ ṣòro lójú ayé, ọmọ ajẹjà bí onígèrè ni mí, ọmọ akọ̀bẹ̀jà nígèrè ó bá gèrè jẹ́, ó bẹ̀jà nígèrè ó tún gèrè ṣe. Òjé nílé bàbá mi gbòòrò Ìbàdàn, ó dàbọ̀.